Ẹ kú dédé wò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ní àárọ̀ yìí ẹ má bínú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ má bínú tí bá fi ọ̀rọ̀ yìí ṣẹ̀yìn. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ìkan nínú àwọn brothers mi tí wọ́n tún jẹ́ fan mi tí wọ́n close mọ́ mi díẹ̀ tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mi gan, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn gan. Àwọn náà wá sínú WhatsApp mi, wọ́n send message sí mi. Ẹ jẹ́ n ka message yẹn kẹ́ gbọ́. At least kẹ́ bá nígbà tí wọ́n kà, èmi náà ti ń rò tẹ́lẹ̀ bọ́ nígbà tí wọ́n send message yẹn sí mi, èmi náà tún wá rí àròjinlẹ̀. Mo ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní, I have a question. Why do Yoruba people hate themselves? Please, can you make this a show? It is very concerning. Kí ló dé tí àwa Yorùbá? Ẹ jẹ́ ká rò lóòótọ́. Kí ló dé tí àwa Yorùbá tá à nífẹ̀ẹ́ ara wa? Èmi náà rò pé kí ló dé tí àwa Yorùbá tá à nífẹ̀ẹ́ ara wa? Tá bá wò láti bí last year sí ìgbà tá a wà yìí. Ìjọ́ wo làwọn ẹ̀yà tó kù tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń drag ara wọn? Àbí ẹni tẹ́ ẹ rí tó dìde nínú wọn tí wọ́n ń try láti gbé ṣubú? Ẹ lọ wo gbogbo àwọn tó ti make ẹ̀ láyé ní Yorùbá. Àbí gbogbo àwọn tí Ọlọ́run ti ẹ̀ dá sí tó gbé lọ́wọ́ sókè ní Yorùbá. Èwo ni Yorùbá ẹgbẹ́ ẹ̀ ò tí ì drag? Èwo ni wọn ò tí ì try láti gbé ṣubú? Èwo ni wọn ò tí ì gbìyànjú pé àfi kó kú sẹ́ẹ̀, àfi káyé ẹ̀ bàjẹ́ sẹ́ẹ̀, àfi tí ò bá kú mi ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀? Tẹ́ bá dẹ̀ ń wo àwọn tó ń drag irú àwọn èèyàn báyìí, Yorùbá ẹgbẹ́ wọn ni. Ṣé a wà allergic sí nǹkan tó dáa ni? Ṣé a wà allergic sí ìṣerere ọmọlàkejì wa ni? Ṣé ìṣerere jẹ́ anathema sí system wa ni? Ṣé ìṣerere jẹ́ nǹkan tí ò dáa àbí èèwọ̀ fún system wa ni? Kí ló dé tí Yorùbá ṣe rí báyìí? Kí ló dé tó jẹ́ wípé gbogbo nǹkan tó burú jù láyé ló wà lọ́wọ́ wa? A sọ wípé yes, téèyàn bá ṣàṣìṣe, a ní kẹ́ má bá wí. Bọ̀ kí ni ìbáwí tiyín? Ìbáwí wípé kó kú, kí gbogbo ayé ẹ̀ bàjẹ́, kó ṣubú, kó má lè dìde mọ́, kó wà perpetually, kó tòṣì, káyé ẹ̀ bàjẹ́, ẹ máa drag ẹ̀ bí pé kó kú, kí gbogbo ayé ẹ̀ polúkúmuṣu. Kí ló dé tẹ́ ṣe rí bẹ́ẹ̀? Bí ẹ bá mú ọ̀rọ̀ èèyàn mẹ́nu náà, béèyàn yóò bá ní akíkanjú, ẹ máa tẹnu mọ́ ni. Ọlọ́run ọba, lẹ́ẹ̀mí Ọlọ́run, lẹ́ẹ̀mí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní kọ̀kọ̀. Lẹ́ẹ̀mí tó bá ń fúnyàn ní oore ọ̀fẹ́ kejì láyé yìí, Ọlọ́run mo ti sọ ohun tí mo fẹ́ fún ẹ. Kí ló dé tẹ̀yin Yorùbá rí bẹ́ẹ̀? Kí ló dé? Ó ń baffle a lot of people. Ẹ lọ wo gbogbo àwọn èèyàn láyé tí wọ́n ṣe oríire nínú Yorùbá. Ẹ ronú èwo ni wọ́n ti drag. Dẹ̀ ní kẹ́ má drag èèyàn o. Ní téèyàn bá ṣàìdá pé kẹ́ má bá wí o. Bọ̀ ìbáwí tí ẹ̀yin Yorùbá máa ń bá Yorùbá ẹgbẹ́ yín wí, ìbáwí pé kó kú dànù ni. Ìbáwí wípé nǹkan tó ti ń gbénú yín tẹ́lẹ̀, tẹ́ ẹ wá rí opportunity yẹn, ẹ wá lo that opportunity, ẹ wá fà já pé ọ̀ràn yín ni pé kí wọ́n fa ìdè yìí já bí àṣà Apostle Rẹ̀mílẹ́kún. Ẹ fẹ́ fà já pé àdìgbà tó ẹ̀mí ẹ̀ bá já sí yín lọ́wọ́. Àwọn èèyàn dẹ̀ máa rò bóyá nǹkan tó ṣẹlẹ̀ kọ́ọ̀sì yẹn lẹ̀ ń fight, kò dẹ̀ ń ṣe kọ́ọ̀sì yẹn o. Oró inú yín tó ju tejò tó ju ti kámudù tẹ́lẹ̀ tó ti wà nínú yín, òun lè rí opportunity
láti lè gbé síta, kì í ṣe nǹkan tó wà ń talẹ̀ ń jà lé lórí. Ẹ burú o, ẹ lọ ṣàtúnṣe. Ẹ wo gbogbo àwọn ọmọ Benin lórí social media, wọ́n á jà, wọ́n á lura wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀. At the end of the day, wọn ò ní sọ pé kíkan kú, wọn ò ní drag ara wọn kí iṣẹ́ ẹ bàjẹ́, wọ́n máa búra wọn, lè bu ara wọn, búra wọn tán. Bẹ́ẹ̀ náà ní bọ̀bọ̀ Yorùbá yìí. Ẹ wo Blessing CEO, lady yẹn tó hand respect me. Ẹ wo bó ṣe bínú sí kinní tó. VDM. Ẹ wo bóun àti ẹ ṣe jà tó. Mo rí lady yẹn níbi tó ti bọ́ta lánàá tó ń plead on his behalf. Tó bá jẹ́ pé Yorùbá àti Yorùbá ni, ẹ sì máa sọ nǹkan tó máa aggravate jẹ́ pé onítọ̀hún kó pa síbi tó wà yẹ kó má dé mọ́. Ẹ burú. Ẹ dẹ̀ máa gbẹ̀yìn bẹ́ni wípé ẹ ń bẹ̀bẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ yẹn ó máa aggravate kíní yẹn ni o, kò ṣe pé ẹ ń bẹ̀bẹ̀ o. Ẹ máa ṣe bí ìgbà tẹ́ni pé ẹ ń support ẹni tí wọ́n mú sínú gálò. Bí pé irọ́ ni má gbà fún wọn. Ẹ mọ̀ inú yín ò dùn, ẹ fẹ́ kó wà ń bẹ̀ ni o. Má gbà fún wọn yẹn. Ẹ ń fẹ́ kó wà ń bẹ̀, mọ̀ pé ó ń bí àwọn tó mú sílẹ̀ nú o. Ẹ ń fẹ́ kó sì wà ń bẹ̀ ni, ẹ máa sọ bẹ́ẹ̀ ni wípé ó dùn mọ́ yín nínú, pé kò dùn mọ́ yín nínú. Irọ́ dẹ̀ ni. Ẹ mọ̀ọ́mọ̀ ń sọ̀rọ̀ yẹn láti máa aggravate, láti máa jẹ́ kí àwọn tó ń bínú máa bínú sí ni. Ẹ ti burú jù Yorùbá. Ẹ burú. Ẹ burú. Ẹ burú. Ẹ lọ jókòó kẹ́ lọ wò pé èwo ló make ẹ láyé tẹ́ ì tí drag. Bẹ́ẹ̀ bá ló gbọ́mọ ṣòwò, ẹ ní ó ṣẹ́ṣó. Tẹ́ bá ló ṣẹ́ṣó, ẹ ló jalè. Yorùbá, tẹ́ bá ready láti bàtà ayé èèyàn jẹ́. Bẹ́ẹ̀ bá ní ó jalè, ẹ ló pa ọmọ. Bẹ́ẹ̀ bá ló pa ọmọ, ẹ ní kí lẹ tẹ̀ máa ń sọ yìí. Ẹ ní ó lóògùn, ẹ ní ó lo kádàrá, ẹ ní bàbá ẹ jalè ni, ẹ ní bàbá ẹ fọmọ ṣẹ́wó. Yorùbá ẹ burú o. Ẹ burú. Ẹ burú. Ẹni tó bá rí yín tí ò bá sá, ṣòbíà ẹlẹ́sẹ̀ kan ló máa dé mọ́lẹ̀. Ẹ burú o. Mi ìwà mọ̀ nǹkan tó ń ṣe wá. Mi ìmọ̀ nǹkan tó ń ṣe wá. Èmi má ṣe rere. Èmi wípé kí a wà allergic fún nǹkan tó dáa. Mi ìmọ̀ nǹkan tó ń ṣe wá. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní oró yìí nínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí Yorùbá ẹgbẹ́ yín ó sinmi. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pé bóyá ẹ ní inú dídùn sí àìṣedédé ọmọlàkejì yín. Ẹ ń fẹ́ kí ọmọlàkejì yín kó ṣubú kó jábọ́. Tẹ́ ẹ dẹ̀ jọ́ Yorùbá. Alálẹ̀ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wípé ẹ jórúkọ mọ́ Yorùbá lára ẹ ní jèrè. Gbogbo nǹkan tó ti ara yín jáde tó jáde láti inú yín. Tẹ́ bá jọkùnrin, tẹ́ bá jọbìnrin, gbogbo nǹkan tó jẹ́ ti yín tó jáde látara yín, Ọlọ́run ò ní fún wọn ní àlàáfíà, wọn ò ní bójúre àtàánú Ọlọ́run pàdé. Àmọ́ ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá tẹ́ ní inú dídùn sí nǹkan ọmọlàkejì yín, ẹ máa ṣe rere, nǹkan yín ẹ máa ní lọ síwájú, ẹ rí bá ti ṣe ẹ rọ́nà gbígbà. Bó ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àlè Yorùbá tó jẹ́ wípé ẹ wà allergic sí nǹkan tó da ọ̀tá yín ni. Gbogbo nǹkan tó da tọ́lọ́run dá mọ́ yín, ìbàjẹ́ máa padà bá lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà allergic sí nǹkan tó da tẹ́ẹ̀dẹ̀ ẹ burú o. Ẹ burú o. Ẹ burú. Ẹ burú. Ẹ burú. Ọlọ́run tó bá fún mi ní oore ọ̀fẹ́ láti wáyé lẹ́ẹ̀kejì, mo ti sọ nǹkan tí mo fẹ́ fún ẹ. Ẹ burú. Ẹ burú. Ẹ burú. Ẹ burú. Tamọ́tiyé ni yín. Tamọ́tiyé. Ẹ̀yin gangan ni ayé ẹ̀yin nìkà. Ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ẹ burú o. Ẹ burú o. Ẹ burú o. Ẹ burú o. Ẹ burú. Ẹ̀yin gangan ni ṣètọ́n tọ́lọ́run tó lé sáyé. Ẹ̀yin ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Yorùbá. Ẹ lọ wò náà. Ẹ lọ wò, ẹ̀yin lẹ ń ṣera yín jù. Ẹ̀yin lẹ wà lájì sí nǹkan, ẹ wà lẹ́jì sí nǹkan tó dáa jù. Ẹ̀yin lèyàn ò kí ń sún lọ sókè. Tẹ́ ẹ máa fà wálẹ̀ ẹnu ẹ̀tẹ́, ẹnu ẹ̀gàn, ẹnu ẹ burú o. Ẹ burú. Ẹ burú o. Ẹ burú o.
ẹ burú